ká kọ́ nílẹ̀kọ́ ká fòye ayé yẹra wa ká dára wa lára yá òun ò gbẹ́yìn níbẹ̀ o àwọn lọ́gà ńlá díẹ̀ funfun lágbá díẹ̀ orí ni wọ́n ò lè dì í ẹṣin tó ṣíwájú ló gbapò gíní náà ńlá lára tára dá o ìgbà aṣọ ní tálágẹmọ Wazobia Plus on MITV olóòtú ètò lọ́mọ Bọ́lá lèmi àdùfẹ́ dábìrì pẹ̀lú àwọn tó ń jọ ṣàtọkùn ètò orí wọn pé tàwùsà àti Ìgbò ti Yorùbá o Wazobia ni ẹ máa wò. ẹ̀rù ń bọ ọmọ ìlú yìí o ẹ bá ń wí fún wọn kó bọ̀ wá dẹ̀rùn ominú ń kọ ọmọ ẹ̀rù ń yọba jẹ́ ń wí fún ọ ayọ̀ rẹ̀ ń bọ̀ gbọ́ ohùn alóore bó ṣe ń ké sí ọ pé kó má gbọ́ ọ̀nà Àbújá torí ó lè lọ léwu kó má bà ṣẹ̀ṣẹ̀ lẹ́dà rẹ̀ erin mọ́ ṣe wó mọ́ o ìwọ ló ní kó gbé o ẹ̀fọn mọ́ ṣe kánjú o sì mọ́ jogún ọ̀dà ẹkùn mọ́ ṣe yọmọ́ o ìwọ ló ní ìjù ẹ̀dùn mọ́ ṣe bínú o sì mọ́ bẹ́ẹ̀ lórí igi o àníyàn bá ń sọ fálágẹmọ kò sì mọ́ pàwọ̀dà wúrà mọ́ sunkún mọ́ o sì mọ́ dán tó bá ti lanà kọjá ọmọ mọ́ ṣe ké mọ́ o màmá rẹ̀ ń gbọ́ mú ń bọ̀ ọjọ́ iwájú mi o sì mọ́ dán àṣẹ ráyé mi o sì mọ́kún régé omi ayé mi ń bọ̀ wá tòrò mínímíní ìjì ayé mi ń bọ̀ wá dáwọ́ dúró orí mi tẹ orí yẹn ń bọ̀ wá dádé owó bó ti wù kó rí o mo sì mọ̀ tẹ̀pá ọlá Olúwa kò mí yọ òun ó borí ìṣòro gbogbo ohun rẹ̀ òníwọ̀n mi mo sì mọ̀ yàyọ̀ ìṣẹ́gun o. Ohun sọmọ olókù bẹ́ẹ̀ ni a ò ní sin mọ́kù rẹ̀ ìjì lè mọ fagi onírúurú ya kò mọ̀ lè wógi ńlá nígbó kò sí bá ṣe lè ṣe ó iwájú lójúkùn ó mọ̀ gbé ọmọ tó bá mọ ọgùn ó ẹsẹ̀ rẹ̀ á ti rìn nínú òkùnkùn biribiri mọ́lẹ̀ àtàn ló bá pẹ́ tí mo ti ń rìn ó mo sì mọ̀ já sọ́nà àbíyamọ ọ̀run elédùà wá ṣe tèmi níre o ìlérí rẹ̀ ni mo mọ̀ ń dúró fún o ìrètí pípẹ́ mọ̀ ṣe jẹ́ kó pọkàn mi kú sí ọ ìwọ ni mo mọ̀ o ìwọ ni. tàwùsà àti Ìgbò ti Yorùbá o Wazobia ni ẹ máa wò. ẹ káàárọ̀ gbogbo olólùfẹ́ Wazobia Plus nílé lóko lẹ́yìn òdì ní gbogbo orígun bí tẹ́ ẹ ti ń gbọ́ wa tẹ́ ẹ dẹ̀ ti ń wò wá adúpẹ́ fún Ọlọ́run fún àánú ẹ̀ adúpẹ́ fún Ọlọ́run ọba fún oore àjẹǹjẹ tán ẹ̀ adúpẹ́ fún Ọlọ́run ọba fún ààbò ẹ̀ nítorí ẹni tó sùn tó jí ó yẹ kó mọ iyì Ọlọ́run kó mọ rírì Ọlọ́run pé Ọlọ́run ló ń dá òun sí Olúwa tó ń pa wá mọ́ kúrò nínú gbogbo ewu Ọlọ́run ọba náà ọba tó tóbi jùlọ ọba tó gbójúlé ọba tó fara tì bí òkè òun làwa fi ọpẹ́ fi ìyìn fún lórí ètò Wazobia Plus nítorí Ọlọ́run ọba yìí ó ní gbogbo ọpẹ́ tọ́ sí ó ní gbogbo ẹ̀yìn tọ́ sí òun ní gbogbo ògo pátápátá ló tọ́ sí àwájú rẹ̀ bẹ́ẹ̀ níwájú ẹ̀ fún oore àkọ́tún ájú rẹ̀ bẹ́ẹ̀ níwájú ẹ̀ fún fi àlùbáríkà sí gbogbo iṣẹ́ tí gbogbo wa àtàwátàwà ní àgọ́dọ̀ àtẹ̀yìn tẹ̀ ń wò wá lé tá a bá dáwọ́lé nítorí pé ẹni tó bá wà láyé tí kì í bá jù rẹ̀ bẹ́ẹ̀ níwájú Ọlọ́run ọba kó máa dúpẹ́ oore rírí àti àìrí irúfẹ́ onítọ̀hún aláìsí èèyàn ni àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run a kí Ọlọ́run ọba a yìn Ọlọ́run
lórí ètò Wazobia Plus. Mo wá tara bẹ́ẹ̀ mú kí gbogbo olólùfẹ́ Wazobia Plus nílé lóko lẹ́yìn òdì ní gbogbo orígun bí tẹ́ ti ń gbọ́ wa tẹ́ dẹ̀ ti ń wò wá. Ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wa ò ní di, iná ò ní tán wó yín. A dúpẹ́ fún ìfẹ́ tẹ́ ní sí ètò yìí tẹ́ ń fìfẹ́ bá wa rin àwọn ìrìn àjò ọlọ́gbọ́n ní ojoojúmọ́ tá a bá ti na ètò sí orí afẹ́fẹ́. Ẹ ṣeun, a dúpẹ́ púpọ̀. Èmi náà ni ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, olólùfẹ́ yín Ọmọbọ́láńlé Dábẹ́rí, atọ́kùn ètò Wazobia Plus ni mò ń kí wa pé a kú ojúmọ́. Ẹ̀dẹ̀ ò dàbí òní á sàn wá sówó, á sàn wá sọ́mọ, á sàn wá sáìkú, baálẹ̀ ọ̀rọ̀, ogun ìkáwọ́lérí fẹsẹ̀ jọlẹ̀ òní jẹ́pin ẹnì kọ̀ọ̀kan wa. A dúpẹ́, ẹ ṣeun púpọ̀. Ètò yín náà ni ètò wa ní ètò tó lóyin tó ládùn tí gbogbo kan sí Wazobia Plus tó ń dé sí ojú amóhùnmáwòrán yín láti Muri International Television ní Aláùsá nílùú Ìkẹjà ń bíbáyìí. Ẹ ti mọ̀ pé ẹ lè rí wa wò lórí DSTV channel 255, ẹ lè rí wa wò lórí UHF 43, tẹ́ bá lọ sórí Facebook, tẹ́ bá ti type MITVNG in capital letters, tó bá ti gbé Facebook page wá fún yín, tẹ́ bá ti like ẹ̀, gbogbo ìgbà tí àkọ́tún ètò bá ti ń gorí afẹ́fẹ́ ní iléeṣẹ́ Muri International Television lẹ máa gba notification, tẹ́ máa fìfẹ́ bá wa rin àwọn ìrìn àjò tó kún fún ọgbọ́n àti òye. Ṣàwárí Wazobia Plus yìí, tẹ́ bá lọ sórí YouTube, ẹ ṣáà search fún Wazobia Plus on MITV, agbẹ̀yìn lọ sí portal wa, ẹ subscribe síbẹ̀. Gbogbo àkọ́tún ètò tá à ń ṣe pátápátá ló ń gun orí portal yẹn. Ẹ ṣeun, a dúpẹ́ púpọ̀. Okukwechukwu Isibo is right here with me. How you dey? I do. How family? Fine. Otutu Oma. Otutu Oma. Oh God. Bolachi. I'm fine. I dey fine well. Family sef dey fine. Everybody dey fine. I know say you sef dey fine. No be so? Yes, sir. Ogadima. Odigoma. What is Ogadima? It will be well. It will be well. Amen. Which one is Ogadirigima? Okay, it will be well with you. Amen. And well with me too. Nígbà yẹn ekele m ụnụ, asị m ụnụ ụtụtụ ọma, ụnụ abọọla chi, ka eke ụnụ dị, ụnụ dịkwa ọfụma. Anyị ekele Chineke maka ụnyaahụ, anyị ekele ya maka taa, anyị ga na-ekele ya mbọsị niile, oge niile. Anyị asị ya Chukwu okike imela, daalụ. Anyị abịakwala ọzọ taa n'elu Wazobia Plus, ọkwa MITV ka anyị nọ. Ị ga-afụ anyị nọ n'elu DSTV, nọkwa na UHF channel 43. Anyị nọ na Facebook live ugbu a anyị na-agba. Anyị nọkwa na YouTube. Anyị mechakwa nke anyị ga-etinye ya na YouTube. Ọ bụ na ị chọrọ ka ile otu o si mee ọ nke gafere, ọ bụ na ị ga-elekwa nke ọ chọrọ ka ilekwa nke a oge ọzọ, biko gaa YouTube. Anyị nọ YouTube, gaa lee ya. Afa m bụ Okukwechukwu Isibo. Biko nọrọ n'ala, agakwala ebe ọ bụ na anyị jọsi bido ihe anyị bute dị mkpa. Daalụ. Thank you. How you people dey? I did. Today now, we're going to be discussing tourism. Okay. Yes, you know that in Nigeria, we no get tradition of make we book one sometime within the year. Say, I go carry myself, carry my family. Everybody dey hustle. Now so work. Everybody dey work. As in 24 hours, 365 days. No Saturday, no Sunday. You know wetin sweet pass inside that work? If they call you now, say there, Mama Wazobia, say that, I want to ask you something. I beg inside this work now wey you don do from Monday to Friday. I beg find me small money make I. The money no dey. You go talk say no money. But not be lie. No money. Where the money dey go? But the thing Where be be say, the work? Igbo- Where we no go fit rest. wait o, person wey no dey rest, wey no go check him body, check him system, how you go know say something dey wrong with am? Are we? One day like that, you go just sleep, wake up, they say the person don die. No be our portion. Na o. amen. You know say, some things no be only money dey do am. Exactly. Some things dey wey be say if you sit down dey think every day, in day out, and so high blood pressure dey pile up. Common exercise. As And some things even dey wey I never hear before when me I dey grow up. They say high cholesterol, this one low cholesterol, too much sugar, too much. Sickness don because na plenty. so You go just tire. na so Wetin dey happen? canned food Food na we dey chop. Processed food. Bẹ́ẹ̀ ni ẹ̀yin èèyàn wa ń lé lórí ètò lónìí a ní àlejò gbogbo ohun tá a fẹ́ sọ nípa ẹ̀ ó jẹ mọ́ tourism, ó jẹ mọ́ culture, ó jẹ mọ́ arts.
ṣé wá rí nínú gbogbo àwọn nǹkan wọ̀nyí ó sopọ̀ mọ́ra wọn báyìí ni tourism ní Yorùbá ni pé kéèyàn díjọ́ fi ìgbà kan lẹ̀ nínú ọdún kó lọ káàkiri kó lọ wo àwọn àrà mẹ́rìírí tó wà ní àwọn ìlú especially Nigeria wa yìí we have a lot tourist sites as in plenty pass but the thing is we don't get the culture. You don't need to spend plenty money sometimes. So. Yes now. You don't need to spend money. Ordinary to go to Baba Beach, how much you go spend? Not be transfer money. How much? Make they go look the Atlantic Ocean. Sit down there. Like you go carry peace of mind, follow body. With nature. As so I tell you, make you happy. Make me wait now. People go talk up. All the tourist sites where we make there for Nigeria, where people feel waka go, when they cost plenty money, they feel full ground. If you tell people say make you go do tourist sites, they will say na big money. But the money wey dey take enter motor every day go come. By the time you calculate am, I know they wan calculate transportation fare. If I calculate transportation fare, e fit give person high blood pressure. That's true. No be lie now. For people wey get car, sometimes if you enter transport, e pay you pass make you buy food. Ordinary to use generator for house, you know how much you go dey calculate the fuel. I bin wan cook beans. Now I tell my niece wey dey my house say carry stove first. Put now, special. E go take long yes, to cook. Now I tell am carry stove first. Make we take stove cook am. If you don cook reach one side, we go transfer am to gas. I no dey think like that before. I dey think of buying this thing sef, the charcoal thing. Make it for fun. Because that one no dey give smoke, you go just dey cook dey go. Now na so now. Ẹ̀yin èèyàn wa lé Wazobia Plus ètò tó lóyin tó ládùn tí gbọ̀ngbọ̀n kan sí ẹ jẹ́ ká dókè lọ́hùn kábọ̀ tá a bá padà dé àlejò tá a ní nílé agodo tá a jọ fẹ́ yànnàná àwọn ọ̀rọ̀ wọ̀nyí wọn á bá wa pé lórí ètò ẹ má bá wa kálọ. Tàwùsà àti Ìgbò ti Yorùbá o Wazobia ni ẹ máa wò. Máa fẹ́ kọ́ ní kálukú wá ṣọ́ra rẹ̀ o. Kò ṣọ́ra ní làgbà. Olórí àdúrí ní mòkú o. Ẹlẹ́sẹ̀ mú tẹ́lẹ̀ o. Ìyẹ̀rẹ̀ ẹlẹ́sẹ̀ mú tẹ́lẹ̀. Ẹsẹ̀ rè ẹlẹ́sẹ̀ mú tẹ́lẹ̀. Ẹsẹ̀ rè. Ó tó kó ẹ dúró. Orò ní bí mi orò ní màyà fẹ́ o. Ti bèrè kó máa gbìyàn nírèmí alọ́bẹ̀ o. Orò mi mọ̀ dàbújá òkèlè kọ́lé kálukú mọ̀ ìyábújá rẹ̀ mú nípo. Àhó ìmọ̀mọ̀jì hò pé kò mọ̀mọ̀jì hò pé lóde. Ògbà ìhò ẹ̀mẹ̀ ìfọ́. Àhó ìhò ẹ̀mẹ̀ ìfàyà. Orí bá ti ṣe hò ẹ̀mẹ̀ ìgbogbo. Ojú bá ti ṣe hò ẹ̀mẹ̀fọ́. Àhògbéko ògbéko ògbà ìhò ẹ̀mẹ̀fọ́. Àhò ìhò ẹ̀mẹ̀ ìfàyà. Kókó bá ti mi hò sí ẹ̀mẹ̀fọ́. Àhògbéke ìhògbéke o. Àhògbéko ògbéko. Lódere ya o ìmọ̀mọ̀jì ò gbé kó ìmọ̀mọ̀jì ò gbé rámi kété o ìmọ̀mọ̀jì ò gbé lóde o àkó gbé ké o ìhò gbé
aṣọdẹṣà o èrùlé o lógbè o aṣọdẹṣà o èrùlé o lógbè o aṣọdẹṣà o èrùlé o lógbè aṣọdẹṣà o èrùlé o lógbè o aṣọdẹṣà o èrùlé o lógbè aṣọdẹṣà o èrùlé o lógbè o aṣọdẹṣà o èrùlé o lógbè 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 o aṣọdẹṣà o oko aṣọdẹṣà o ó ṣe mí jágá bọ́ ní jojú ẹran aṣọdẹṣà o ó ṣe mí wẹ̀lẹ̀ bọ́ ní ju ó pa àpapọ̀rọ̀ aṣọdẹṣà o. Hausa àti Igbo ti Yorùbá o Wazobia ni ẹ máa wò. Ẹ káàbọ̀ padà sórí ètò Wazobia Plus tó ń dé sójú amóhùnmáwòrán yín láti Muri International Television ní Aláùsá ní Ìkẹjà ń bí báyìí. Mo sọ fún yín ká tó lọ sókè lọ́hùn lẹ́ẹ̀kan wípé a fẹ́ sọ̀rọ̀ ọ̀rọ̀ tá a fẹ́ sọ yìí lánàá sọ̀rọ̀ ìlera èyí tá a fẹ́ sọ yìí náà ó jẹ mọ́ ìlera ara wa ó jẹ mọ́ ìlera ọkàn wa ó jẹ mọ́ wholesome health wa nítorí tí èèyàn bá ń ṣiṣẹ́ 24 hours 365 days no break no ìsinmi no going to one or two places to unwind and relax nǹkan burúkú ni ìyẹn gan tètè pààyàn ju gbogbo nǹkan kan lówó owó ìyẹn ló gbé wa mú àkórí ọ̀rọ̀ tourism ìyẹn ìgbafẹ́ káàkiri àwọn ibi tí ó làmìlaka tá a ní nínú ìlú wa kì í ṣe pé kéèyàn sọ pé dandan o tó ń bá fẹ́ lọ ṣọlidé àfi kó ń lọ sí Amẹ́ríkà àfi kó ń lọ sí London àfi kó lọ sí Turkey àfi kó lọ sí Dubai irọ́ àwọn ibi tí èèyàn lè lọ bí tóyìnbó wá ń wò ń bí báyìí òyìnbó máa kú òlù wọn máa wá sí Nàìjíríà wọ́n máa wá wo àwọn ibi tí a fẹ́ mẹ́nubà lọ́tún lósì yìí ìyẹn ló gbé wa ń sọ̀rọ̀ nípa tourism arts and culture ìgbafẹ́ kí tiẹ̀ ní potentials tó wà ń bẹ̀ kí la lè rí mú níbẹ̀ ṣé mọ̀ wípé láyé tá a wà yìí pákáleke ikú òjijì ló ń fà òun là ń gbọ́ lọ́tún lósì ní wá lẹ́yìn yìí people are just dying so for this reason a ní àlejò pàtàkì nílé agodo arákùnrin Kazeem Balogun tí wọ́n jẹ́ ambassador for African Tourism Board ẹ káàbọ̀ sórí ètò Wazobia Plus. ẹ ṣe àtọkùn àbí olótùdẹ gbogbo ẹ̀ náà ní. ẹ ṣe nílé ẹkú lé. ẹ káàbọ̀. ẹ ṣe gbọmọ. You're very welcome. Okupe, you no go greet am for Igbo language. No, sir. No. You should understand those languages. I have to. What is Chukwugoziegi? God bless you for coming. Amen. Thank you Amen. so much Bless that me you too honored for hosting. Yes, now Chukwugoziegi. Chukwugozianyi. Gbogbo ẹ̀ náà ni Chukwugozianyi. God will bless me too, right? All of us. God bless all of us. May God bless all of us and those who do watch us for house. Amen. I have my Oga self for inside studio. God go bless am too. God go give am plenty money. Amen. So that we go see money to the chop. Amen. Now, Kawa Mobile. Ọ̀gbẹ́ni Kazeem Balogun, kí ni a mọ̀ sí tourism ìgbafẹ́? Tourism gẹ́gẹ́ bí àwa Yorùbá ṣe mọ̀ a máa ń pè ní ìrìn àjò ìgbafẹ́. Ìrìn àjò ìgbafẹ́ bẹ́ẹ̀ ni. Good. Ìrìn àjò kí ló fà ìrìn àjò ni pé ká kúrò láti ibi tí à ń gbé ká lọ síbi tí òun ṣe ibi tí à ń gbé ó dẹ̀ máa ní ìdí ṣe mọ̀ pé tá bá kúrò níbi tí à ń gbé a gbọ́dọ̀ ní ìdí tí ìyẹn fi jẹ́ ìrìn àjò ìgbafẹ́ ni pé a fẹ́ lọ gbafẹ́ níbi tá à ń lọ ṣe mọ̀ a lè dìde ká sọ pé a fẹ́ lọ síbi kan a fẹ́ lọ ṣe business a fẹ́ lọ ṣe àwọn nǹkan oríṣiríṣi but eléyìí a fẹ́ lọ gbafẹ́. Bẹ́ẹ̀ni a fẹ́ lọ gbé gbogbo tension. a fẹ́ gbé kúrò. Tó wà lára èèyàn. ìyẹn ni à ń pè ní tourism. ìrìn àjò ìgbafẹ́. ìrìn àjò ìgbafẹ́. ó dẹ̀ ti jẹ́ nǹkan tó yẹ pé ó ti wà tipẹ́tipẹ́ tí àwọn èèyàn máa ń ṣe bó tiẹ̀ jẹ́ pé wọn ò fún ní orúkọ ẹ mọ̀ láyé ìgbà yẹn náà ẹlòmíràn wò pé ó ti rẹ̀ mí jẹ́ kí n rìn kúrò ní àdúgbò yìí jẹ́ kí n lọ síbi tí ọkàn mi ti máa balẹ̀ ìrìn àjò ìgbafẹ́ ló rìn. Bẹ́ẹ̀ni. ìgbà tó wá yá àwọn èèyàn kan wọ́n jókòó wọn pé
kíní yìí nǹkan tó yẹ pé ó yẹ kó àwọn èèyàn mú lókùnkúndùn ni nítorí pé ó ń ṣe ìrànlọ́wọ́ fún ara. Ẹ máa wò téèyàn bá rìnrìn àjò ìgbafẹ́ tó bá máa lọ tó bá máa dé ojú ẹ̀ á tutù. bẹ́ẹ̀ni. Ó dàbí nǹkan tá a máa ń bá àwọn ilé iṣẹ́ kan sọ pé àwọn èèyàn tẹ́ ń gbé tó ń ṣiṣẹ́ yìí iṣẹ́ yìí ti máa ń pọ̀ jù, ẹ jẹ́ kó máa lọ bóyá òpin ọ̀sẹ̀. ẹ ń jọ bí ẹni pé kò sí nínú sísítẹ̀mù wa wípé kọ́ máa fún èèyàn ní àwọn irú ọlídé bẹ́ẹ̀. ṣé mọ̀ pé ní ilẹ̀ òkèèrè àwọn aláwọ̀ funfun tó bá ti ṣiṣẹ́ débì kan wọ́n máa close ibi iṣẹ́ wọn. o fẹ́ o kọ̀ o wọ́n máa sọ pé kò gba ọdẹ ó kéré pin ọ̀sẹ̀ méjì. ó ti yẹn mi ò gbọ́ rí tó bá wà wọ́n mú lọ́kùnkúndùn. kò sí bẹ́ẹ̀ ní ọ̀dọ̀ wa rárá. àwọn òyìnbó náà jẹ́ ká mọ ìwúlò ọtí à ń sọ yìí nítorí pé gẹ́gẹ́ bẹ́ẹ̀ sọ tí wọ́n bá wọ ẹlòmíì tó rí pé iṣẹ́ ò múná dóko wọ́n á ní kó mọ̀ kó tó ṣẹlẹ̀ tí ẹ lọ lórí ọjọ́ mẹ́ta nílé tó bá máa padà dé ó máa ara ẹ̀ á balẹ̀ ọkàn ẹ̀ náà á balẹ̀. àwa níbi àwọ̀ pé o gbọ́dọ̀ ṣiṣẹ́ o gbogbo ẹ̀kọ́ níṣẹ́. iṣẹ́ ni o Ọlọ́run má ṣe wá níṣẹ́ iṣẹ́ la rí àròwó iṣẹ́ yìí ni. àwọn ibo wa ni ó jẹ́ ibi tó láàmìlàaka tí a lè mẹ́nu bà wípé àwọn ibi tí èèyàn lè lọ tó bá fẹ́ ṣe ìrìn àjò ìgbafẹ́. ṣe rí Nàìjíríà. èmi náà mọ àwọn ibì kan o bóyá kí n lead yín o Zuma Rock wà ń bẹ o that is the one they call the monolith with a human face. Exactly. Yes ẹ jọ ẹ bá ẹ fi Zuma Rock hàn wá toró dàbí ipa níyẹn náà Zuma Rock wà ń bẹ àwọn ibo ló tún wà. very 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 beautiful place. Yes ṣé mo pé I've seen this one tó bá wọ mọ́tò lọ sí Àbújá tẹ bá dé títì yẹn ó mọ̀ dàbí ẹni pé rock yìí ó fẹ́ wá pàdé yín lọ́nà ni ó so. ara nǹkan tí àwọn èèyàn gbọ́dọ̀ mọ̀ nìyẹn nípa pé kọ́ máa rìnrìn àjò afẹ́ yìí. ẹ̀wọ̀n bo ló tún wà. Olúmọ rock wà ń bẹ̀. bẹ́ẹ̀ ni ìyẹn tiẹ̀ súnmọ́ wa lẹ́kọ̀ọ́ yìí. bẹ́ẹ̀ ni in fact ìjọba àpapọ̀ ti ṣe train nísìnyí in fact èmi ti wà nínú train Olúmọ rock wà tó tiẹ̀ tún ní lift. bẹ́ẹ̀ ni yes bí 1 hour 30 minutes ẹ ti dé Abẹ́òkúta. bẹ́ẹ̀ ni mo mọ̀ nípa Yankari Game Reserve náà. bẹ́ẹ̀ ni ní Bauchi. bẹ́ẹ̀ ni. kò sí nǹkan tí ẹ fẹ́ wá lọ sí bóyá èmi ní Kenya torí ibẹ̀ yẹn náà ti nírú nǹkan bẹ́ẹ̀ yẹn tó pọ̀ jù. ok. ó wà ní Nàìjíríà. tó jẹ́ pé àní níbí báyìí. a ní. there's actually a reserve. There's actually a reserve somewhere in Abuja too. Yes. That I had been to. I saw zebras there. Yes. I had seen there's some other animals, unique ones. You may not have the wild animals there, but you have all these like a zebra domestic ones there. You know that kids can even play. Which one? What is that one? The conservation. Yes, that one too. Yes. That one is beautiful. Yes. You know, people do come around to visit that place, you know, from all over. I have so many Americans. They are here now. They've been to that place. They've been to. In fact, they came for that Osogbo Grove. Ṣé mọ̀ pé irú Ọ̀ṣun Òṣogbo Grove yẹn sacred entity ni. Tó jẹ́ pé tó bá wọ́n ṣe parí ọdún yẹn tí wọ́n ṣe bí I think bóyá last week àbí upper week ló tán. Àwọn òyìnbó aláwọ̀ funfun púpọ̀ wọ́n value ẹ̀ ju àwa aláwọ̀ dúdú lọ kò dé ìyẹn ò tiẹ̀ jẹ́ kò yé mi ìyẹn náà dẹ̀ unique ìrìn àjò ìgbafẹ́ náà ló dẹ̀ yẹ kó bọ́ sí ṣùgbọ́n nígbà tí ìjọba ò bá fi àyè àti ní kí ẹni tó ń ṣiṣẹ́ ní àyè láti lọ sí ìrìn àjò yẹn báwo ni ò ṣe ní mí sí ẹ̀. ṣe rí nǹkan tí àwa aláwọ̀ dúdú ta ní tí a lè tà fún òyìnbó tó máa fi owó iyebíye rà òun ni àṣà wa. Nínú àṣà wa dé láti máa rí ní ṣẹ́rí ta bá rìnrìn àjò afẹ́ láti máa rí àṣà wa yìí nísìnyí tèmi bá kúrò lẹ́kọ̀ọ́ tí mo lọ sí Òṣogbo group yẹn àṣà tí wọ́n ń ṣe ń bẹ̀ ìṣe wa in fact UNESCO wọ́n dídí sọ bẹ̀ yẹn ipe ibi báyìí ibi tó jẹ́ pé ní ọ̀hún ibi ló pé wọ́n máa ń gbé ní landmark yes ní gbogbo àgbáláyé ló wà ẹ̀kan náà ní títí wa tó yẹ pé ẹni tó bá wá síbẹ̀ tí UNESCO fún ní recognition tó yẹ pé ẹni tó bá lọ síbẹ̀ ó mọ̀ pé ibi ńlá kan lòun lọ àṣà wa ló kún bẹ́ẹ̀ ìṣe wa ló kún bẹ́ẹ̀ gbogbo wa la mọ ìtàn tó yí Ọ̀ṣun Òṣogbo ká gbogbo kí ló yẹ kí a máa ṣe káwọn ọmọ wa náà dẹ̀ máa ṣe
a gbọ́dọ̀ máa ronú pé ó dìgbà tá a bá dé Amẹ́ríkà àbí London ká tó rí nǹkan tí ó máa tù wá ní ọkàn torí àwọn èèyàn gẹ́gẹ́ bí yìí sọ àwọn èèyàn gan ń wá. ẹ jẹ́ kí n wá mú báyìí gẹ́gẹ́ bí ambassador African Tourism Board ǹjẹ́ ìgbésẹ̀ wà tí ìjọba ń gbé láti jẹ́ kí àwọn nǹkan tá à ń sọ wọ̀nyí kó fìdí múlẹ̀ so that àwọn tó bá ń ṣiṣẹ́ wọ́n á lè mọ̀ pé àwọn lè gba àyè láti rin ìrìn àjò ìgbafẹ́ torí mo rí yín gẹ́gẹ́ bí ilẹ̀kùn tó ṣí sílẹ̀ tó tún ṣí síta. ẹ ṣe olóòtú ṣe rí ìjọba Nàìjíríà wọ́n ṣe wọ́n tí wọ́n lè ṣe wọ́n ń gbìyànjú láti òkè lórí ẹni tó jẹ́ olórí fún ministry tó ń ṣe àmójútó ibi tá à ń sọ yìí bó tilẹ̀ jẹ́ pé àwa ti ń bá wọn sọ pé Ministry of Information and Culture ni wọ́n pè ó yẹ kó jẹ́ Ministry of Tourism and Culture àmọ́ ṣá wọ́n ń gbìyànjú gbogbo ibi tí ẹ̀ ń sọ yìí ni wọ́n kó sí wọ́n tún ṣe èmi ti máa ń lọ sí bí Ọ̀ṣun Òṣogbo group yẹn lọ́wọ́ gbà kan ọ̀nà òfin bẹ́ẹ̀ dá nísìnyí wọ́n ti ṣe Olúmìrìn waterfall gbogbo Olúmìrìn waterfall gbogbo ọmọbìnrin ìjọba ń gbìyànjú àmọ́ ṣe rí àwa tí a jẹ́ aládàáni tí à ń ṣe àwọn iṣẹ́ tourism yìí iṣẹ́ tá à ń ṣe ó pọ̀ gan ni nítorí pé ìjọba wọn ò fi bẹ́ẹ̀ kún wa lọ́wọ́ àwa la máa ń lọ síta. kí la ṣe máa wá ṣe tíjọba máa kún yín lọ́wọ́ ó jẹ́ pé wọ́n á lè mọ kíní tá à ń sọ yìí àkórí ọ̀rọ̀ tá à ń sọ yìí pé kí ẹni tó bá ń ṣiṣẹ́ déédéé káyè yọ fún láti máa ṣe ìrìn àjò ìgbafẹ́ pẹ̀lú bóyá ó lè jẹ́ pẹ̀lẹ́ bí ẹ̀ ó lè jẹ́ ó fẹ́ dá lọ. ṣe rí kíní yẹn là ń sọ gbogbo kíní ó bẹ̀rẹ̀ láti ipe kíjọba máa fún wa ní àwọn olóyìnbó pé kíní ẹni policy tó bá ṣe policy pé ẹni tó bá ti ṣiṣẹ́ o yàtọ̀ sí pé leave ọdọọdún o nígbà tó bá ti ṣiṣẹ́ fún bíi oṣù méjì ẹ fún wọn ní ọjọ́ mélòó kankan lọ fi rìnrìn àjò àfi tí ìjọba bá lè ṣe òfin nígbà kan wọ́n ṣe òfin kò tí ẹ ṣe pé òfin bọ̀ tí wọ́n sọ ó dẹ̀ di nǹkan tó fẹsẹ̀ múlẹ̀ pé ní àárín ọ̀sẹ̀ ọjọ́ Wednesday pé ká máa wọrú aṣọ tiwantiwa lọ sí ọ́fíìsì wọ́n lè ṣe eléyìí náà ẹ jẹ́ káwọn èèyàn máa rìnrìn àjò afẹ́ láàrin ọ̀sẹ̀ ẹni tó bá kọ ìwé pé òun fẹ́ rìnrìn àjò afẹ́ kọ fún ìyẹn máa jẹ́ kí àwọn aládàáni kan gbà nísìnyí a máa ń sọ fún ìjọba pé ẹ ṣe òfin ẹ ṣe nǹkan tó yẹ pé ó máa ràn àwọn èèyàn lọ́wọ́. ìyẹn African Tourism Board. No ní sẹ́ni African Tourism Board sí gbogbo Africa nìyí. wọ́n ìjọba titi wa ní Nàìjíríà. tó tilẹ̀ wá ń bí báyìí. But most firm has this leave kind of. No, he said it. You heard he talk say leave day. You know say you go take leave. Your leave, you know if you use some make I tell you 2 weeks. Majority of people wey dey take leave dem go carry the leave make e go towards Christmas New Year so that dem go take am just rest. You know another thing with leave be say those people wey say they wan collect leave then they monetize am dem no go go. Can you imagine because policy no dey to talk say you must go oyibo people wey say you no fit monetize am. oyibo people wey say make dem put leave you know say if you go leave you go dey refreshed when you come back you go deliver well. Ọ̀gbẹ́ni Kazeem Balogun mo dúpẹ́ púpọ̀ gan ni I know say you go ask am wetin make you wait ẹ̀yin èèyàn wá ń lé mo lérò yìí pé ẹ̀ ń fi ọkàn àti gbogbo ara pẹ̀lú gbogbo ẹ̀mí bá àkórí ọ̀rọ̀ tá à ń sọ lọ ìyẹn tourism tó jẹ́ ìrìn àjò ìgbafẹ́ pẹ̀lú culture àti àṣà wa nítorí méjèèjì báyìí ló so pọ̀ kò sí bí èèyàn ṣe lè wà tó máa ṣiṣẹ́ Ọlọ́run má ṣe wá ní iṣẹ́ larísẹ̀ àárí owó tó jẹ́ pé o máa ṣiṣẹ́ láti January títí wọ December àárín ẹ̀ náà lèèyàn máa síìkì o tipátipá ló máa fi gba leave wọ́n wá mú ọ̀rọ̀ gidi kan jáde wípé ẹlòmíì gan tó bá ní kó gba leave yẹn ó máa monetize leave ẹ̀ kí làbọ̀rọ̀ gbowó nígbà tí wọ́n sọ wípé kó o lọ sinmi gbogbo ara ọpọlọ eegun iṣan omi ara kí gbogbo ẹ̀ lè padà sípò bó ṣe yẹ kó rí àkórí ọ̀rọ̀ tí à ń sọ lénìí ìrìn àjò ìgbafẹ́ àti àṣà òun ni à ń gbéyẹ̀wò lórí ètò Wazobia Plus ẹ jẹ́ ká dókè lọ́hùn fún ìṣẹ́jú kan kábọ̀ tá a bá padà dé ẹ fà pèrè tẹ́ o ètò ń tẹ̀síwájú ẹ máa bá wa kálọ. Tàwùsà àti Ìgbò ti Yorùbá o
Wazobia ni ẹ máa wò. Òkìkí Brian tó ń sọ mo ti dé o. Lala, smoke the music. Jẹ́ kán mọ ìbílẹ̀ lèmi o. Let them know I no be butter o. Jẹ́ kán mọ ìbílẹ̀ lèmi o. Òkìkí let them know I no be butter o. Ẹ jẹ́ ká ronú ká má ṣèdè wá nù. Ẹ yé pé Yorùbá ní vernacular language. Ẹ jẹ́ ká ronú ká má ṣèdè wá nù. Ẹ yé pé Yorùbá ní vernacular language. Ọmọ olókè ṣá ni mí, Òkè Ògùn ni mí sẹ́ ìjì ó mẹ́sàn-án mo ti wá o. Àwa lọmọ òkè ṣọ́ jẹ̀ka o, ìyín jẹ̀ka o, ṣòó ti yẹn, ìyín jẹ yẹn, àbọ̀ ọmọ kọ, ìyín mọ̀ kọ, ṣé mọ̀ yù, ó yá ṣé mọ̀ yù, ẹni ọmọ Yorùbá wey no fit speaking language. Láyé mi ò ní promote English. Ọmọ tó sọ lẹ́nu, àpò ìyá ló sọ̀rọ̀ odò gbàgbé orísun ẹ̀ ló bá gbẹ lọ́wọ́ kan. Jẹ́ kán mọ ìbílẹ̀ lèmi o. Let them know I no be butter o. Jẹ́ kán mọ ìbílẹ̀ lèmi o. Hausa àti Igbo ti Yorùbá o. Wazobia ni ẹ máa wò. Ẹ káàbọ̀ padà sórí ètò Wazobia Plus tó ń dé sí ojú amóhùnmáwòrán yín láti Muri International Television. Bóyá mi gan nísìnyí tán ti bẹ̀rẹ̀ sí sọ yìí. Òkùnkùn mẹ́kù ìgbà holiday. Make we be like When we do ìrìn àjò ìgbafẹ́, we go do tourism. Where we go? Abeg na Abuja. Obudu Cattle Ranch na me I wan No, go. na Abuja me I wan go. I wan go Abuja. Orí ètò láṣìwà Ọ̀gbẹ́ni Kazeem ẹ ṣeun púpọ̀ tá a pè yín tẹ́ jẹ́ wà. Òkùnkùn, you get question for am that time. I get question. I wan ask am one small question. Oh, you ask now. My question be say, Ogasa, why is it that people no wan embrace tourism? Are they saying it like it get spiritual thing or why? That question Don't good we- though. I don't know how dem go say go live. I go come talk say, "Mona give me the money." Say Na money I go wan use kill am man more. o. Money dey kill man Oh. these days na, you no know. Okay, don't ask question. Yeah, the thing we did there, see, no be say you get any spiritual, no. Tourism na beautiful thing. People when they see me, then they ask me, say, you, now enjoyment now. If I leave Nigeria, where I dey go? Yes, I dey work, but at the same time, I dey relax. Really? Yeah. If I show you pictures, the last time I was in Ghana, you know, we go do little. I'll come go one place where they call Bourgeois Beach Resort. You know, when people see the pictures, hey, you know, now the thing, nothing there spiritual for that for tourism. If you want waka, go where you go see, like you go beach, you go see water now. What's in there? You go Olumo Rock now, rock now. The only thing where people they fear, we say, before. You know, like Olumo Rock, some people then go gather, they say that they worship, but that one, na them. Anytime when you Even go that is their own culture and tradition. Now we don't go say make they no do they am don't go now. drag people now. If you go They there, go join they don't go us. drag You people. will be Igbo, so make you go nothing. Obudu Cattle Ranch now. I go, no worry, small time. You know, say be like say they say hill itself dey for that place Yes. too. Yes, many places for east. Yes. You know, these Not be only east, though. Obunige Cave. Okay. Wonderful place. Very beautiful place. You go think say na Cape Town you dey. Mama Wazobia, abeg. Omo was Na my okay. turn to go live. Ewu. Which kind your turn? Me, I don't go come back Okay, before. sorry, no place. Haba. If You go, go gree make person go first before you go say you wan waka go. Gẹ́gẹ́ bí a ṣe ń sọ ní àtẹ̀kọ́, kí ni èrò tí lórí ọ̀rọ̀ wípé kò sí pọ́lísì fún àwọn tó bá ń ṣiṣẹ́ láti máa gba àyè fún ìrìn àjò ìgbafẹ́? Kí ni èrò tiyín, kí ni thought process tiyín as an individual tó jẹ́ pé iṣẹ́ tẹ́ ẹ yàn láàyò tẹ́ ẹ ń ṣe lélẹ̀ tẹ́ ẹ dẹ̀ mọ rírì ẹ̀? Ṣé rí ó ṣe pàtàkì. Ìjọba àpapọ̀ gẹ́gẹ́ bí wọ́n yé sọ, wọ́n ní láti mú lókùnkúndùn. Ní pé sẹ́ẹ̀
àwọn èèyàn gbọ́dọ̀ máa lọ ṣe ìrìn àjò ìgbafẹ́. Pàtàkì ẹ̀ ní pé fún ìlera ara wa ni o, kọ́ máa dúró di pé ó dìgbà tí wọ́n bá gba leave gẹ́gẹ́ bí mo sọ ẹlòmíì ó máa fi owó. ẹ̀rí Olùmìrìn waterfalls náà fi hàn wá yìí. Ibẹ̀ yẹn tí ẹ bá débẹ̀ yẹn ẹ máa pariwo Ọlọ́run ni. Òkè ló wà. Òkè orí àpáta. Yes, òun náà ń try láti show yẹn. Ẹni tí ò bá láyà ó lè má lè dèbí bọ́ nítorí gómìn yẹn ṣe ń fọ̀ ẹ máa gbọ́ tó máa sound ẹ̀ ó máa fẹ́ máa jẹ́. Yes, but ẹ bá débẹ̀ inú yín máa dùn. Ọlọ́run ọba pínkì mi náà ẹ̀rìn Ìjẹ̀ṣà iṣẹ́ kò jìnnà gan. Kò bí bẹ́ẹ̀ jìnnà, Ọ̀ṣun state ló wà. Ọ̀nà dẹ̀ ti dà. Get hot water. That one na Ikogosi warm and cold spring. I want to see that place. Na you go no. Okay, I go go. Na the same way we dey encourage people. Everybody suppose go visit one place or another. Àti ẹ̀ tún sọ nǹkan kan. Kí ni nǹkan náà? Ní àwọn community, àwọn kìíní yìí ibi táwọn èèyàn lè máa lọ rí ó wà ń bẹ̀. Ní communities even láwọn agbègbè wa tó yí wa kákàkiri báyìí. Bẹ́ẹ̀ni, tí a bá fẹ́ lọ jìnnà, àwọn kìíní yẹn wà ń bẹ̀. Kakàn relax. Tabajẹ́ òpó kì ẹ mọ gbogbo wàhálà Èkó. A ti ẹ̀ ń sọ ẹ̀dẹ̀ wa ní Èkó náà ṣe lọ Badagry wà ń bẹ̀ náà. Badagry. If you go Badagry, this is I think Ikogosi warm and cold. You know say this water where they come na two. One is chilled, ice cold. One is warm, and they meet here. And where that is as you see, and so now then they meet together. You see people for there. If person go for this place just like 3 days, in body itself and in head e go correct. You relax. You go forget all the wahala wey person carry. Anytime where I go beach, I go just dey admire the water like say na human being. Like they appreciate the nature and it's nature. That is what it is. The beauty of nature. Naim. That is it. Àmọ̀ràn wo lè máa wá gba àmọ̀ràn wo lè máa gba àtijọba àpapọ̀ àti àwọn ìjọba ìbílẹ̀ títí dé ìjọba àmọ̀ràn wo lè máa gba ìjọba àpapọ̀ ìpínlẹ̀ àti ìbílẹ̀ lórí ọ̀rọ̀ kí pọ́lísì wà fún ntàmọ̀ sí ìrìn àjò ìgbafẹ́ yìí tó jẹ́ pé wọ́n máa ṣe in such a way tí ó jẹ́ pé kò ní sí pé ẹ bá ń kówó ẹ̀ kò ní sí pé ẹ má wọrí mi ò lọ wọ́n á jẹ́ bí àbádòfin. Ṣe rí gẹ́gẹ́ bí mo yẹ sọ ìjọba àpapọ̀ wọ́n ń gbìyànjú wọ́n ń ṣe àwọn ètò oṣù tó ń bọ̀ ní tamamu yìí ni a máa ṣe World Tourism Day. World Tourism Day date wo ló bọ́ sí? On the 27th. Okay. Wọ́n ti wá mú ìpínlẹ̀ kan Kebbi State. Okay. Ibi tí wọ́n ti ń ṣe Argungun Fishing Festival. Òun ni ìjọba àpapọ̀ mú tí wọ́n ti máa ṣe ayẹyẹ convergence yẹn ti Nàìjíríà. Wọ́n máa ṣe ayẹyẹ gbogbo àgbáyé ti Nàìjíríà. Àwọn tí wọ́n ń ṣe àjọ àgbáyé tó ń mójútó tourism, United Nations World Tourism Organization. Àwọn ló máa ń sọ kíní ẹ̀yìn ọdọọdún. Àwọn máa ṣe títí wọn. Wọ́n máa fẹ́ kí ìlú kọ̀ọ̀kan náà ṣe títí Nàìjíríà ní bẹ̀rẹ̀ ní Kebbi yẹn. Ètò ti wà ńlẹ̀. Irúbẹ̀ yẹn ìjọba wọn gbèrò pé àwọn èèyàn kí wọ́n lọ síbẹ̀. Gbogbo àwọn èèyàn. Kí la ṣe máa wá gbọ́ yẹn? Kí ni wọ́n ṣètò ó ti wà nínú. Ẹ jẹ́ kí n sọ fún yín ṣé wọ́n máa ń sọ ọ̀rọ̀ kan ní òyìnbó you cannot continue to wink in the dark. Nígbà tí èèyàn bá bọ́ sábẹ́ aṣọ báyìí tó ń ṣẹ́jú pẹ̀pẹ̀pẹ̀ èèyàn mélòó ló máa rí ẹ̀pọ̀ ìṣẹ́jú àfi bẹ́ẹ̀ ṣe ń sọ yìí èèyàn mélòó ló ti ń gbọ́ ẹni oṣù tó ń bọ̀ yìí kí làwọn èèyàn ṣe fẹ́ wà aware. Ṣe rí ara nǹkan tí à ń tún máa ń bẹ ìjọba fún nìyẹn gẹ́gẹ́ bí àwa ara ṣé tèmi máa ń ṣe mo máa ń kọ nípa nǹkan báyìí. Yes. Ó yẹ kí. That's how I got to know him. Ó yẹ kí wọ́n ti gbé nǹkan tá à ń pè ní press release jáde fún wa nítorí òótọ́ èmi ti kọ́ wọ́n ti lọ káàkiri àmọ́ṣá òótọ́ tó wà ń bẹ̀ ni pé kò tí ì tó gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ àwọn èèyàn ò mọ̀ àwa tí a wà ní ibi iṣẹ́ yẹn oríṣiríṣi ibi téèyàn lè lọ náà another one náà tún fi hàn wá lójú afẹ́fẹ́ yìí. ṣẹ́rí kíní yẹn lèmi fi sọ pé ṣẹ́rí ẹ tó jẹ́ olórí tourism ní Nàìjíríà Alhaji Lai Mohammed wọ́n ń gbìyànjú
wọ́n ṣe rí tó bá yẹ pé a ní ẹni tó jẹ́ pé wọ́n sọ pé Ministry of Tourism àti Culture kíní ẹ máa gbilẹ̀ nítorí pé ìkíní méjì ni Alhaji ń dìmú information àti culture concentration yẹn máa pọ̀ lórí pé information ẹ̀dẹ̀mọ̀ gbogbo nǹkan tí wọ́n ń ṣe ní gbogbo other ministry àwọn náà ló máa sọ. ìdí tí wọ́n ṣe ní irú yín ẹ máa gbọ́ as an ambassador of African Tourism Board and one other kí tún lẹ pè kejì. èmi ni Chief Communication Officer African Tourism Board as well and ní Nàìjíríà a ní ẹgbẹ́ kan tí a pè ní Naija 7 Wonders. Naija kí ni. 7 Wonders. Naija 7 Wonders okay. nǹkan tá à ń ṣe níbẹ̀ ni kí lẹ́yìn ṣe mẹ́. gbogbo nǹkan tí a ti fi wọ̀nyí yìí la fi ń jẹ́ káwọn èèyàn mọ̀ nípa ẹ̀ nípa Ògùdù ranch a máa lọ síbẹ̀ a máa sọ̀rọ̀ nípa ẹ̀ ibi kan wà tí wọ́n rí ní. àwa la wá gbogbo yẹn jáde fún ara wa o. bọ̀ ẹ fi ń wọ̀n wọ́n ẹ mọ̀ pé Nàìjíríà náà lọ wà. Nàìjíríà ni Nàìjíríà beautiful now. ibi kan wà tí ìlú wọ́n wà dá pè ní now. Mbappe ní Abuja. Mbappe. wọ́n ṣẹ̀ṣẹ̀ rí bẹ́ẹ̀ yẹn ni. Mbappe. Mbappe. Okay. Mbappe. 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 Ní Abuja. Àwọn tí wọ́n kọ́ Abuja rock wọ́n fọ́ inú ẹ̀. Okay. Omi wa ti ṣe sí. Ó wá fine gidi gan ni. Àwọn èèyàn máa ń lọ síbẹ̀. Àwa ẹgbẹ́ yẹn Naija 7 Wonders la discover ẹ̀. Naija 7 Wonders. Yes. Iṣẹ́ tá à ń ṣe ni pé a fẹ́ máa wá bí àwọn ibi tí àwọn èèyàn ò tí ì mọ̀ nípa ẹ̀. And they discovered that, you know. So this is part of what we are doing. We tell people go to places. But we are still discovering. So it means that because places are yet to be discovered in Nigeria. Alàgbà Kazeem Balogun Okukwe, I know say you wan tell your people for house. Not be so. Okay now. Ndị be anyị ekele m ụnụ asị m ụnụ daalụ ka ịka ọ na-agakwa obere obere okwu anyị butewu ihe anyị ma as tourism and culture in Nigeria na ala anyị obodo anyị because ndị mmadụ na-ahapụtasị achọrọ m ịga obodo oyibo achọrọ m ịga ka ihe iche ịga mee ihe na-achọkwa ebe ahụ n'ebe a because ndị obodo oyibo na-abịa ala anyị bịa lekwa ihe anyị nwe but anyị nwe ya anyị emeghe ya embrace anyị anabata ya anyị ejighị obi anyị niile were ya anyị anaghị aga ere ya ka ihe anyị na-eme ọlụ ịga ọlụ taa ịga ahịa echi ịga mgbọsị niile ahịa ọ dịkwa mma na-arụ ịzụ ahịa Monday to Friday ịzụ Friday ịzụ Saturday ịzụ Sunday ọ gịnị ọsọsọ gị ego nsị gị na bịa enyi nye m obere ego n'eze adịghị nna go and work ogene ọ dị mma ịrụ ọrụ a ire ahịa obere ịga mee enwe gị enjoy ọ bụrụ ka ị gaa ṅụọ mmanya gwụkwa enjoyment gaa places full nature full ihe ọma Chineke mere anyị gaa fụ ya onye anyị bute kwu ya ọ sị na ọ ihe dị mma onye dị mma ka anyị mee lee because ọ na-enye ezigbo arụ ike ọ na-enye ndụ ọ ga-eme isi gị okuluo ịmacha ịrụcha na ebe niile na-adị bizi ihe ncha mba obere wee ya nwayọọ ego obere ahụ ọ gaghị akọsịkwa gị much to ga ebe nne anyị nwe for this relaxation anyị nwere na Lagos nwe na Abuja nwekwa na Abịaokuta ebe a ọ nọ ya ịga Olumoro ka ọ nọ ebe a na ọ gaghị tekekwa gị oge ọ gaghị egbu gị oge ọ gaghị ana gị ego obere ego ime gị pas ịba ọ dị mma ka mmadụ niile nweta oge nweta efe mee efe na-aga na-eme ihe ndị ahụ ka obi gị ka arụ gị dị mma sizikwe na ndị ọchịchị anyị ka mee polisi ọ bụ na ụmụ onye na-arụ ọrụ ụmụ ọfisi nọ a na-alụ ọrụ anaghị enye gị efe anyị na-arịọ ndị ọchịchị ka ha mee polisi at least ka ha mere anyị ebere ya anyị obere oge ka anyị ji were onwe anyị bupụta onwe anyị kwuo gaa mee that kind of relaxation ọ ya ka anyị na-ekwu biko kwane ka anyị gaba n'iru ego ahụ ị na-akpa makwa na health is wealth tell your people say if not be say they go stay for east they go come down this way but me I no go fit go east because I no dey understand. We no get for east we get now. Wetin be the name of the place wey una get? Don't worry if you ready to come just come
Already. Just come, go carry you. We get plenty for East now. You don't do, I don't hear you, Kukwe. No worry, now you go carry me go. I go carry Obudu you. Cattle Ranch. I go carry The you. don't worry. Ogbunike cave where in they talk I go about. carry you. You go carry me I go go there. carry you, I don't go no worry. say insurance cover me. We cover you. You don't do. Ẹ ṣeun púpọ̀ alàgbà Kazeem Balogun adúpẹ́ gan tẹ wá bá wa tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ ìrìn àjò ìgbafẹ́ àti àṣà. Náà mo wá fẹ́ láti kásẹ̀ ètò yìí nílẹ̀. Àmọ̀ràn wo lẹ ní fún àwọn ọmọ Nàìjíríà tó jẹ́ pé gbogbo wa pátá mi ò yọra mi lẹ̀ o. Mindset kan ṣoṣo la ní. Ká sá máa ṣiṣẹ́ Monday to Sunday, January to December, no break, no jam. Àmọ̀ràn wo lẹ máa gbà wá? Àmọ̀ràn mi ni pé ẹ jẹ́ ká fi ọkàn wa sí pé ó lẹ́tọ̀ọ́ pé tá bá ń ṣiṣẹ́ ká ṣe nǹkan tó máa fi wá ní ọkàn balẹ̀. Nǹkan tó lè fi wá lọ́kàn balẹ̀ ni pé ká rìnrìn àjò ìgbafẹ́. Àwọn ibikíbi ó pọ̀ káàkiri ní Nàìjíríà yìí. Even tó súnmọ́ wa láwọn agbègbè wa. Lábàá fẹ́ kúrò lÉkòó àwọn ọ̀pọ̀ káàkiri ní Lekki NCF ní Lekki conservation a lè lọ síbẹ̀. Abẹ́òkúta train ti wà 1 hour 30 minutes ẹ ti débẹ̀ Olúmọ. Nítorí pé tẹ bá ṣe léyìí ara yín á yá ọkàn yín á balẹ̀ inú yín á dùn. Even iṣẹ́ tẹ̀ ń ṣe yẹn ẹ̀yin gan bó jẹ́ ṣe yín lẹ̀ ń ṣe ẹ̀ rí pé effort yẹn tún máa double. Tẹ bá ń ṣiṣẹ́ fi yàn wọ́n á rí pé ẹni yìí ó ara ẹ̀ yá dáadáa. Work and no play. Mix okùnkùn ìsìbọ̀ ẹ jọ bó tiẹ̀ jẹ́ pé COVID ó wà ń ta ẹ observe gbogbo protocols ẹ fi kí ní bo imú tẹ bá ti ń ṣe so that ẹ wà protected tẹ bá ti ń ṣe ibikíbi tẹ bá ń lọ inú yín á dùn ọkàn yín á balẹ̀ nítorí pé tẹ bá máa dé ìdùnnú lẹ máa bá dé kò sí ní ẹ dẹ̀ lè ṣe iṣẹ́ bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Ẹ ṣeun adúpẹ́ mo hope wípé World Tourism Day tẹ́ sọ yẹn ẹ máa fún wa ní àǹfààní láti bá wọn pé ń bẹ̀. Àwa àtijọba à ń ṣe ètò. Ẹ̀ka wá sínú ètò yẹn. Kò sí Ẹ̀ka problem. iléeṣẹ́ wa Kò sí sínú problem, ètò yẹn kò sí problem. nítorí wípé àwọn nǹkan wọ̀nyí àwọn nǹkan tó ṣe pàtàkì ni Bẹ́ẹ̀, fún àlàáfíà àti ìlera àwa àtàjọmọ bẹ́ẹ̀, Nàìjíríà. bẹ́ẹ̀, bẹ́ẹ̀. Lóòótọ́ àfi ká máa sọ nítorí pé kò ń ṣe àṣà wa Bẹ́ẹ̀. kò sí nínú àwọn nǹkan tó ti ta gbọ́njú mọ̀ nínú at all so ṣùgbọ́n tí ó bá jẹ́ pé bí advocacy ẹ̀ ṣe bẹ̀rẹ̀ yìí tá a bá ń ṣe lọ tí àwa aládàáni bá ń tiraka tí ẹ̀yin aládàáni apá kejì ń tiraka tí ìjọba náà ń tiraka tí ìjọba wá lo ipò wọn láti ṣe policy tẹ́ ẹ sọ yẹn tó jẹ́ pé ó máa jẹ́ wọ́n máa kàn ń pa fún ẹni tó ń ṣiṣẹ́ wípé o gbọ́dọ̀ gba àyè ó yọ̀sẹ̀ kan ní. kọ́ pé níbi àbí kọ́ sọ pé tourism leave. Tourism leave. Gbogbo nǹkan náà lè pè bẹ́ẹ̀ ni kódà kó jẹ́ kó má pọ̀ jù kó jọ́ ọ̀sẹ̀ kan ọ̀sẹ̀ kan bó jẹ́ ọ̀sẹ̀ méjì. kó jẹ́ ọjọ́ mẹ́ta ká bẹ̀rẹ̀ láti bẹ̀. Ìjọ́ mẹ́ta kéré torí èèyàn tó ń gbébì kan tó máa kúrò lé ẹ̀ tó máa travel lọ́bì kan ìjọ́ mẹ́ta ti gbé o. ìrìnàjò yẹn lè máa jìnnà. well, irú sí kí n fẹ́ lọ that's sábẹ́kúta another thing. kí n fẹ́ lọ Yeah. sábẹ́kúta mo lè rí láti ọjọ́ méjì mo ti dé ìyàtọ̀ yẹn máa wà ó máa wà irú àwọn tá à ń lọ tá a máa ń lọ káàkiri tẹ́ bá máa dé báyìí ẹ̀mọ̀ nǹkan tá a máa ń ṣe gbogbo gbà ni tẹ́ bá máa dé bá wọn máa wọ pé ṣé ìlú òyìnbó lẹ ti dé ní Amẹ́ríkà lẹ ti dé ní Abẹ́òkúta ní Ghana mo kàn lè sáré lọ sí Kenya nítorí gbogbo wọn yẹn wọ́n mọ bó ṣe ń ṣe àwọn kìnìyàn ọkọ̀ tó fine ó máa fi yàn lọ́kàn balẹ̀. Ẹ ṣeun wọn dúpẹ́ àwa táwa lórí ètò yìí ẹ máa kó àwa náà lọ sí where you wan go. Me, Abuja first. Ordinary Abuja there they talk of Kenya they talk of Ghana you no talk of that one you wan go see Zuma Rock you go by road. No, I go fly. Places many places I wan fly. Make I tell you if you wan enjoy fly no go do am abi flying we do it. I go enter road. Flying can No. but at No. times even by train by road what is important is that just get to that place. Ẹ ṣeun adúpẹ́ púpọ̀ tá a pè yín sórí ètò wa bó tiẹ̀ jẹ́ very short notice tí ẹ dẹ̀ jẹ́ because short notice ni àmọ́ Ọlọ́run á máa bá wa pọ́n yín lé ẹ̀yin tẹ́ wá tí a ti bẹ̀rẹ̀ báyìí Ọlọ́run ò ní
kò ní fi ẹnu ẹ̀ gún ibi tí ò dáa. Bẹ́ẹ̀ ni ẹ ṣeun púpọ̀ ṣàpèyìn ṣe jẹ́ wa lórí ètò Wazobia Plus. Ndị báyìí bye na anyị dey for ground. Nna anyị Kazim Balogun daalụ Chukwu gọzie gị iji bịa. Amen. Ndị be anyị ekele m ụnụ ọkwa ụnụ anụgo ihe anyị kwu advice anyị wụ biko na all work elu ha ọnụ ịsọsọ na-alụ ọrụ n'ọnụ ịgụghị egwu imeghe relaxation ọ dịghị mma for health and ọ dịghị mma for anyị niile. So ka anyị pụọ gaa ebe ha nwee tourist centers ka anyị gaa ebe ahụ nweta onwe anyị. Ọ ugbu a ka anyị ga-esi ọ ga-adị echi niile anyị ga-echetakwa azụ. Ọ bụ na onwe ihe unu na-ere unu chọrọ ka anyị bute ya ebe a biko ka mba ụwa niile fụ ya biko butenụ ya ha tinyekwa nọmba na skrin biko were nọmba nọ n'elu skrin kpọọ na anyị ka anyị butere ahịa ụlọ ebe a ka anyị rere ya ma ndị na-alaba ma ndị na-ladikpọ ndị ebe niile as far as Lagos a dị concerned biko butere nụ ya ebe a ka anyị tinye ya na skrin ka ụmụ ụwa niile fụkwa ya. Afọ mbụkwa Okwukwe Chukwu Isibo daalụ Chukwu gọzie unu. Daalụ Chukwu gọzie unu. Ẹ̀yin èèyàn wa ń lé adúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín ẹ̀yin olólùfẹ́ Wazobia Plus tẹ́ ń fi ìfẹ́ bá wa rin ìrìn àjò yìí lójoojúmọ́. Àkórí ọ̀rọ̀ tá a gbé yẹ̀wò lónìí òun náà ni ìrìn àjò ìgbafẹ́ pẹ̀lú àṣà nítorí pé wọ́n lọ́kùnrin àwọn báyìí ni wọ́n ní pé kí gbogbo wa bẹ̀rẹ̀ sí ní ronú láti lè máa fààyè ṣíṣe ìrìn àjò ìgbafẹ́. Ó lè já wa nìkan, ó lè jẹ́ pẹ̀lú àwọn ọmọ wa, ó lè jẹ́ pẹ̀lú gbogbo fámìlì wa gbàgbára wa bá ṣe gbé sí ni kí kò pọ́n dandan pé dandan ni ká ní tipátipá a máa kó èèyàn lọ sí ìlú ìbò. Ní Nàìjíríà wa ń bí oríṣiríṣi àwọn ibi tó wà tó jẹ́ pé tí èèyàn bá débẹ̀ inú ẹ̀ á dùn. Ẹ ṣeun púpọ̀ ṣe mọ̀ pé ètò yìí àwa ń bí láti dára wa lẹ́kọ̀ọ́ kọ́ra wa lọ́gbọ́n kájọ fi ikùn lukùn kájọ fi ìmọ̀ yí ara wọn nítorí pé ọgbọ́n òpin síbi kan ìmọ̀ náà ò dẹ̀ dúró sí ojú kan. Lórí ètò Wazobia Plus àwa wà fún yín ní gbogbo ìgbà ni a dẹ̀ dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ẹ̀yin olólùfẹ́ wa títí wá di àárọ̀ ọ̀la tí àkọ́tún ètò Wazobia Plus tó máa balẹ̀ gùdẹ̀ sí ojú amóhùnmáwòrán yín láti iléeṣẹ́ Muri International Television tá a fi kalẹ̀ sí Aláùsá ní Ìkẹjà bíbáyìí. Èmi ọmọ yín ọ̀rẹ́ yín àbúrò yín olólùfẹ́ yín ọmọ Bọ́láńlé Dábírí ni mo ń dágbére fún wa wípé ayọ̀ pẹ̀lú ìdùnnú òun la ó fi ríra ní ọ̀la. Ẹ ṣeun púpọ̀. ká kọ́ nílẹ̀kọ́ ká fòye ayé yẹra wa ká dára wa lára yá òun ò gbẹ́yìn níbẹ̀ o. Àwọn lọ̀gá ńlá díẹ̀ funfun lágbá díẹ̀ orí ni wọ́n ò lè dì í. Ẹṣin tó ṣíwájú ló gbapò gíní náà ńlá lára tára dá o. Ìgbà aṣọ ní tálágẹmọ Wazobia Plus on MITV. Olóòtú ètò lọ́mọ Bọ́láńlé mi Àdùfẹ́ Dábírí pẹ̀lú àwọn tó ń jọ ṣàtọkùn ètò orí wọn pé Haúsá àti Ìgbò ti Yorùbá o Wazobia ni ẹ máa wò.